Èmi fẹ́ sọ̀rọ̀ Moshood Orenuga olódù ẹbí òkè tó lókè. Èmi olódù ẹbí òkè tó dé ní èmi ni. So ọ̀rọ̀ ni awuyewuye ni mo à ń gbọ́ lè fà ọ̀rọ̀ jáde. So ìtọ́lá bọ́ ohun olórí ìdè ẹbí òkè. Kékeré wà o, kéjì wà o, nítọ́lá wádọ̀ mi níbi mo sọ ohun tọ́lá ẹ má jẹ́ ká fàjọ̀gbọ̀n o, jẹ́ gbé ọba kan o. Ọjọ́ gbà sí mi lẹ́rún, àfìgbà mi dẹ́ tó ń gbọ́ oyè kan lá ẹ̀dẹ̀ wádọ̀ mi mọ́ láti gbà yẹn náà bẹ̀rẹ̀ dèdè ọjọ́ ìṣe nǹkan ọmọ bá jáde gẹ̀ẹ́sì wà nílẹ̀ ìránṣẹ́ ilẹ̀ pọ̀ ìgbé ọba kan ọba rẹ̀ kúrò ní ibẹ̀ ó kọ ilẹ̀ ó sọ ilẹ̀ ọ̀hún òkè ìgbé ọba dẹ́kan gẹ̀ẹ́sì wà ní ọ̀dọ̀ ìjọba o. Káàbọ̀.